sọjọ́ bí ẹ sọ fún wọn. Ajóbíewé ló sọjọ́ bí ẹ sọ fún wọn o. Ẹ sọ fún wọn àwọn lè mọ̀ máa. Ẹ sọ fún wọn àwọn lè mọ̀ máa o. Àrẹ̀mú kú ọdún ọmọ ẹlẹ́yẹlé. Ajóbíewé Àrẹ̀mú kú ọdún ìjàre, happy birthday to you. Àrẹ̀mú ọmọ burú ọkànlá bímọ bọ́ dúpẹ́ o. Àṣebẹ̀mí bá ń bẹ ìrètí wà. Ẹni ó ti kú ni onírè ìmọ̀láyé ọmọ àyìnbó òun lé. Aláká ẹlẹ́sìn òróró kú ọdún. Òní là ń sọjọ́ bí rẹ. Ó pé 60 tọdún márùn-ún péré ọmọ ẹlẹ́yẹlé. Ikú ẹ̀rí mi àlàkí ayé òní bọ́lọ́ rẹ̀. Èyí tà ń bọ́ ọdún pẹ́ sí Ajóbíewé. Ó ṣe bá ní odò bá lòde. Ẹ̀há ọ̀pọ̀ bí ẹni aṣọ òjì ọ̀jáde. Ajíbọ̀ndé ọmọ ọba lẹ́sẹ̀ ajíbọ̀rọ̀ rẹ̀ sí ẹlẹ́rìn. Àlàkí ọmọ awọ́gbà ozo àgbààgbà pàbí mọ́yàn sàlẹ̀ òkú bí kékeré Àlàkẹ́ bá pàbí ọ̀yàn gẹ́gẹ́gẹ́dẹ́ ni ìyá Àlàkẹ́ níta sà ní tègbóyà Àlàkẹ́ lóró sùn lẹ́ròyìn òun jọ ó ní bóyún bá lè jẹ́ kí oyún ọmọ rẹ̀ ó ní bóyún bá lè jọ ojú òdànù bóyún ọba sẹ́ òfòsùn ọ̀hún náà wọ́n mọ́ ni Ajóbíewé Àrẹ̀mú ayé oníbọ́lọ́ rẹ̀ ìbáyé bá bọ́lú ẹni òkè láwò Àlàkí ọmọ ẹlẹ́yẹlé ọmọ gbọ̀ngàn ẹ mọ̀ lù fún gbọ̀ngàn ní pópó ọjọ́ lọ́fin gbọ̀ngàn wọn lù fún àṣẹ ìkéré wúgbọ́n àṣẹ gbọ́n wọn ni ẹ mọ́ sí ra igbọ́ngbọ́n mọ́ Ajóbíewé ẹ̀mí Àrẹ̀mú owó tẹ múra àṣẹ Àrẹ̀mú náà lẹ́ra kéèké ọmọ Ajíbọ́dọ̀ ẹ̀mí Àlàká ẹlẹ́sìn òróró Àrẹ̀mú àjíbọ̀rọ̀ lóde o Ajóbíewé àjíbọ̀rọ̀ lóde o ìhùdàkùn ọmọ pa Àrẹ̀mú o Ajóbíewé àjíbọ̀rọ̀ lóde o.